Tani Woli sent fa na ni o da ka lo e ka e ka lo ti a ni aye Woli Tani Woli ah oro ina le wa fa bayi to ipe marun ni ipe kini ni ipe apostoli ipe keji ni ipe Woli ipe keta ni ipe evangelist tan pe ni ajin rere ipe kerin oni ipe olusu agutan ipe karun oni ipe olukoni awon ipe won yi koni promotion ninu o rara bi ani soro ipe yi asise po ninu ijo olorun loni won ko won ta ororo le eyan lori won le ta ororo meta merin le elomi lori won akoko fun lororo teacher ni source mi ngbo baya won lo ti promote ku oni teacher o ti di evangelist ngbo baya won lo ti di pastor ngbo ba tun ya won tun ta ororo mi le lori won ni o ti di apostoli no do awon ipe kan wa to le mu ororo waye le meji amoni ba idi to fi ni ba ni wi pe opolopo eniyan won ti le ta ororo le lori ki ipe re gege bi Woli ma tete farahan amo ipe to yato ninu ipe ni ipe Woli oran nla ni eni ti o jiya orile ede eni ti o jiya ilu eni ti o jiya agbole la npe ni Woli ki pe meji ni aye awon baba wa seri awon to ti ara Woli dide lo po ti won pe ni Woli loni eyo kan soso ni Woli e wo igba ti bi le Israel ti po to Mose nikan ni Woli ni Israel nigba na ane te ba wo latori Mose ti to idori awon Woli Elija e gbo ipe nigba ti Woli Elija n sise Woli o na ni Daniel na wa se Woli o na ni Jeremiah wa se Woli o na ni Amos wa se Woli rara o Woli kan pari se ki Woli mi o to bere bawo ni sugbon sub prophet lo n pere ni Woli loni e je ki a lo wo ohun ti Olorun so nipa awon Woli gbo o gbogbo awon ti je mo gbadura pe ko lo so awon di Woli won o mo ti an toro ekun ati ikoro ni won toro tori wi pe bi Olorun o ba bere ese lori ilu ori Woli ni o ti ja ohun ta n pe Woli fun ipe Woli yato fun ipe yoku reason ni wi pe lati orun ni ororo Woli ti wa ibi ta tin tin ta ororo Woli ta n ta ororo Woli si o yato fun ibi ta n ta ororo ise iranse yoku si sugbon o loju eni to mo bayi lori ipe meji lo ti orun wa direct ipe oba ipe Woli owo kan lowo oba o bo ti le je wi pe Olorun si fun Woli ni ori ofe to tun ju ti oba lo tori ti wahala ba de oba na o sa wa sabe Woli ni pe Woli e gba mi e ba n bere ki Olorun fe ki n se ti wahala ba de ninu ilu oba ilu o tun sefe so fun Woli ni pe eyin Woli e dakun ki la fi be Olorun so nbi ti ipe Woli ti ju toba lo niyan
woli is any ti o fese lo ma joko sa afin oba lara o o ni ti o gbe woli da afin oba iru woli kan be ninu bibeli a n pe ni joanu onitebomi ajinju la ni ko duo si joanu onitebomi e mo bi o gba lo o gbo o ri wi pe erodu o gba yawo yawo aran ati ko pe anything ki be ni ju lo ma se baptism ni iyoko kan joanu wa gba afin oba lo iyen lo pa mi lekun loni to je pe gbogbo awon woli America, London, Afro Rock. Ni won tin lo si se ran se won. Won ti kuro ni bi ta pe won si. Ijo ti John the Baptist to kuro ni bi ta pe si, to kuro ninu aginju, to lo si afin oba. Won mu, won ti mole, won pada ge ori e, Olorun o da si. Bible confirm dada pe Jesu si wo ani bi oku re. Jesu ma. Jesu bo ngba won mu. Jesu o le gba tori pe o ti kuro ni bi ti a bi si. Iyen loni lo fa to bi je pe opolopo woli ni ori igbala olorun mo tori wi pe won ku ni bi ta po won si ise woli ise se ta n gbadura fun mo so fun ile kan pe oni o jiya ilu mo ti tun so fun ile kan wi pe sub prophet un lo po eyo kan ni woli bi ijo ti le wo to bi to woli kan sosun ni o wa me amo sub prophet yo dide lara nigba mose o nikan ni woli ni israeli sugbon nigba ti olorun ri pe woli ti poju amen ise mose ti poju lo wa so fun pe wa mose yen adorin ninu we numeri ori kokanla ese 16 wi pe lo yen adorin agba okunrin ni le israeli adorin yen je 70 eni ti emi o mu ninu emi ara re that is yo mu ninu emi woli yo mu fun yes oluwa si so fun mose pe oluwa si so fun mose pe pe adori okunrin ninu awon agba israeli jo sodo mi eni ti iwo mo pe eni ti iwo mo won se agba awon eniyan ati olori won mo ki si ojo ori ko la fi yan woli won si agba ninu awon woli amen ninu awon agba israeli that is to omode mi ma o ma wa to ma ni emi agba ane egbo o ki se ojo ori la nfin yan woli woli ti ma wa lati nu oyun mo pada bo sibe ibo lati yan woli mo nbo ejiwo la nfin yan woli mo nbo eh ki o ti mu wa si ago ajo ki o ti mu wa si ago ajo ki won ki o se duro nibe pelu re ki won ki o duro nibe pelu re emi o si so kale wa emi o si ba o soro nibe yes emi o si mu ninu emi tin be lara re okay emi o nibe lara emi woli emi o mu ninu emi woli tin be ni ara re emi o si fi sara won emi o si fi sara won won si ma ba oru eru awon eniyan na eh alabasisepo ni won alabasisepo sugbon loni bi ijo bi woli ti po to ninu ijo opolopo ijo won kan ma yan woli yele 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 ngba won ba fa yan woli won ni lo mu 200,000 wa ko le fi di woli lo mu 100,000 wa ko le fi di woli owo ororo ni abowo kini o ti e pa mi lekun opolopo ijo loni gba ti won ba yan woli eni an fa yan woli o ni owo yo wa lo si agbere tabi ko lo lu jibiti owo yen ni o wa kojo ni o wa lo fi gbororo woli o si ni se oluwa pe on ko le pe tori bi pe asewo to gba ororo woli won fi kun agbara asewo re ni won fi kun idoti ara re ni ororo egun lo gba torowo to fi gba ororo owo banuje ni so ise yen yo je iya re laye yo tun je lorun tori bi pe bibeli ni egboro mu aya agbere abi owo aja wa siwaju oluwa fun eje keje kan owo wo ni fin gbororo woli loni elomi tori pe o fe gbororo woli yo lo lu jibiti ko sa rowo san no woli kan soso nigba na woli mose awa mu emi re awa pin si ara adorin so olorun ba yan woli o le mu ninu emi woli ko pin fun awon mi ki won le ma ba ru eru ki
kan le je alabaru ninu awon ti a pin ninu emi yen fun nijo na ti je alabaru ninu won ni kora datani abramu ninu won na ni joshua na wa sugbon kora datani aje abramu won o mo pe amu ninu emi ara mose ni na na tin gapa boluwa ti pe o un na lo pe mi woli ma so parin yin opa te npa kiri ah omo opa ko ni woli inu ni woli wa woli o ta npe ni woli o ni mose ni woli nigba ti wa lade an mejeji ke pe olorun mose wa so fun olorun ba pe eh moses ye se bi lara woli ti mose je yan ti jade o ni ma se ka ebo won si o pase fo olorun ni oni ko ma ka ebo won si o tun wa so fo olorun bi awon won yi ba ku bi eniyan tin ku olorun ko lo pe mi ah o le fi ororo ti won won o le fi so be won o le fi so be oni o ndun mi oni mo fin fi woli ati oba wera won now awon party an di oba nipa owo orun lo ba ti wa oba to ba fi owo di oba ko le rase pa ilu re o si le toro won ibu oba be ya ba soro oba leyin ori ofo tori pe orun lo ba ti wa ki se awon oba ti topolopo de apere loni to pe apere ori re ni ade oba o oba to se pe un gba yawo yawo won ti oba mole eni ba gba oba mu gan eniyan yo gba idajo tori wipe owo nbe lara oba owo nbe lara woli sugbon un topolopo oba o fi ni owo lara nsin ni pe won si oba torun wa oba fowo ra ni opolopo ma le gan lo so re idoba nbo ba ti lowo lowo so sugbon be bo ti ri na fun oba na lori fun woli eru aye eru ilu ori re lo wa bi ati mo ninu emi mose fun awon adorin sibe mose na ni nru eru to po toro ni woli lati orun wa ewo awon woli to ndide ni atijo to ndide ni atijo to ndide ni atijo igba elija ni woli gbogbo awon yoku won ndide ninu emi re ni un lo fi so pe emi nikan loku ni woli oluwa looto olorun o fe igberaga ati oro wi pe bi n ba sise re ko se ni jose lolorun bi ni mo ti pa awon adorin mo o pa won mo ni won o le fo ni be elija ese ri wi pe sibe awon adorin ti olorun lo awon egbegberun ata adorin to ti pa mo ni be elija ko po won nigbati elija parise ko po won o sese lo pe woli mi ti o gbe emi elija si ninu ni agbe lo lo gbe emi sinu ko se pe awon to lo n ko pamo nigba na oni erin ma fin pa mi loni to ko lo pamo se kanta se woli ni o sa awon ta fun lo pa nitori ogun idile kogun dilo ma ba bori won won wa ni won lo wo were na njapa won pin ebun na n gbe ebun woli e n gbe ebun ore se ororo yin stand ore te ngba te to be eh woli ipe woli o yato ninu ipe bon edokun e je kin sare tun fi oye kan ye yin nigbati e ba lo wo iwe mimo iwe samuel iwe awon oba ikini ori iko kandilogun 19 e ba mi sare kan 19 yen na so ohun gbogbo ti elija ti se fun jesibeli ati pelu bi o ti fi dapa gbogbo awon woli nigba na jesibeli ran o nse kan si elija wi pe be ni ki awon orisa ki o se si mi ati ju be lo pelu bi emi ko ba se emi re dabi okan ninu won iwoye ola o si beru o si lo awon emi re o si de baseba ti juda o si fi omo odo re sile nibe sugbon o si kara re lo ni irin ojo kan si agiju o si wa o si joko labe Mama, kin to debi ti mo lo. Oro kan be nbe ti mi o gba ko so nu. Woli Elija, oguru aje Jezebel. Won le Elija beru. Kin won le Elija, nkan meji ni. Awon woli loni, agbara ni en toro won o toro emi mimo.
oto le mimi ma oto ni agbara agbara ma expire agbara ma guni agbara ma tini bagbara ba pade agbara okan o te fun kan o lo pa lo kan ni eh wa se lori wa opia asa nwo were won go ni se baba lawo na wo were eh eh awon alaisa te ko wa sodo wa won la se woli won agba agbo pelu woli se ri nsin alaisa gba imularada bi o gba imularada emi mo ri bi so pe eh aye o pare se ti ri ko pare ba rara fisho so di woli ori bi so pa yo pa elija pelu agbara tin be lara re un gba to tun ri alagbara mi o teriba tori wipe nigba na emi mimo ki ba won gbe imo ba le won ni no opolopo loni ayalo ni ayalo but ya kora datani ati abraham lo ayalo ni won ya won loni o nsi se woli nsi omo pe ya loni tori wipe iwo to ti le ba ese wi o ise woli woli won sagbere won wa nba woli ndi oti ori nkan ana ni won ma ri bisan won ni oluwa so pe wo iku ni afoposiku awu afoposiku abi ka se ra pada fun iwo to ti deni ra pada to lo se ra pada fun eniyan se mi teyan ba ni fun ni so gbogbo eyin woli ni mi oti aje ni di re mula o ko ma je pe so prophet lasan ta mu jade lati wo nzo lori oro ile ja o si toro fun ara re ki ohun ba le ku o si wi pe o to nisisin oluwa gba emi mi kuro nitori emi ko sanju awon baba mi lo parabale gbogbo woli ni sele nsin tori pe ori agbara na duole lori ngba ti woli tintin se oluwa lati over 20 years to wa ri idanwo iseju marun ti won bi olorun abolo o ti e pe mi ni boya nitori so si woli o ntuka ye o ti e ti fun mi abolo o pe mi ni o mi pa ti qualify o ise woli o stand ina tori pe a ma jo re lo na ni emi o ma ro pe boya olorun pe mi e ka lo sa ko sele un sojo labe gijini peri kan si wo angeli fi owo to o si wi fun pe dide jeun o si wo sikiesi akara ti adin lori eyin na ati oru omi leba ori re o si je o si mu o si tun dubule angeli oluwa si tun pada wa lerin keje je correct ibe yen angeli ten lo wa angeli oluwa ni won pe be ni sugbon ma gbagbe o angeli oluwa ni angeli oluwa ko idi ti mo fi ni angeli oluwa ko ni pe gbogbo woli ti olorun ba pe ki ze ki won kan ki mo le na pe o ti di woli rara o ti to gba ororo woli to ba ti ni angeli re o gboro mo angeli re o gboro mo ruko angeli re mo awon woli se lecture ni jo kan emi ni mo lo give lecture woli ti me be they are close to 500 mo wan be lowo woli mo ni ebun nibi woli to ba mo oruko angeli re ko jade wa mo fe fun ni ebun ngba ta won kon jade bi marun sa jade an marun je jade mo wa ni wo so si mi leti jele ngba to kon wi michael egeji na tun wi michael ni angeli mi daje ngba ti ke ta so oni gabriel oni mo ma ri loju ala awon melerin yi won is angeli rara o ago ara to olorun mo fi sise ni e ri pe ngba ta fi han ni inu we fi han ori kerin ago ara t'olorun fi sise ni won ni eda ikini dabi kinu eda ikeji dabi omo malu eda iketa dabi omo eniyan ikerin dabi ditinfo awon oni bibeli fi pe won ni oruko meji o pe won ni eda 1 o tun pe won ni alaye ni eni ti o le ku gbogbo eda o ku sugbon a pe awon ni eda alaye so won isangeli eda alaye merin ki se beye mo fe lo ibere te bere ni mo fe mo dan lo so nso omo mi oluwa si tun pada wa lerin keji o si angeli oluwa je wi yen angeli elija ni e ri wi pe e mo binu tori wi pe gbogbo nto olorun se pata ni esu se da keji re e ri wi pe te ma wo ere aye won ma wo okunrin kan abija yes
ti abida ba sun togun ma nbo aidan lo wa so pe abida ogun ti de ogun ti yi oka ogun nbo abijo sare dide angele re ni o so fofo fun mo ranti igba ti mo fin dagbe agenju lai mo yi ojo lai mo yi odun ti n ba wa nbe ti ebi ba npa mi mo le ma ni ore ofe ati jeun fun ose meji ose meta mo le joko lori igi ki mo gbadura mo le wa nu o mo ti mo fi mo wa nu o ni pe opolopo igba ti orun ba po abi ojo ba po mo gbe o ma wa ma te wele lori ibe ni mo mo wa gba tin ti rowo kole nigba na ninu aginju ma wa wa nbe mo le wa nbe ko si ireti pe ma jeun ma mu unjo mi ti mo ba jade nibe tin ba ni kin tun mo gba tegun because ibi ti aginju mi wa si igboro o le ni 3.5 miles si igboro so ko si agbara tin fi lo mo le wa nbe mo le kan ri awon bi meji won le ni won le wa bi ode wa gbe onje wa gbe sile boya su ti won se ati eran gbe won ba fi ah na woli abi ka jo jeun nibi awa na nkan ja lo la ni ka simi sodo re la ba jo jeun ale ojo wa be fun ojo meta gani to ba gbe ko ha kegi na ba gbe ko ominu re na lajo mu o le adojo keta lomi le ni won le ni to alagba a kan wa be owo ni ai sode olorun lo ran wa pe ka wa be owo bi won ti disappear ni igba yen ma sese mo pe ngba to wa ya ni mo sese mo pe awon angeli mi tin ma to mi wa ni so to ba wa di wa ku ohun kankan tabi tan ba gbe oke sorode okan ninu oruko won ni ma wa pe pe ise ti won gbe wa ikini ma se le woli ti o ba mu oruko angeli re ko ti di woli o